ani ifa o nimini sugbon awon ti won ya mugun bi ti wa won wa ko ifa yen lodo wa awon oyibo won ko won gbe laruge nile ibomi te ba de Brazil leni te ba de Trinidad Tobago Antigua Barbados Puerto Rico awon mi ti ifa lowo lori ile agbaye te ba lo si Australia awon Australia aborigine ton wa ninu desert ekuro ifa ta npe ni ikin la won fi nda fa ti won ton mo lu ko ekuro yen ton mo lu bayi won si mo te n to ba ti nso won mo te Australia e lo wa di awon e google e Australia aborigines awon ebo le won kuro ni awon ebo de won le awon onile kuro won le won si desert asale won wa bedo ni o won gbo fa yanran yanran won di fa ni mere ntelumose akaba ibo ni e ile mo ka ni je be babalawo agba babalawo won na npe ni setiu araye rorun ni kan to pa igba ogun to le anabi wa muhammad sallallahu alaihi wasallam ogun to le kuro ni saudi arabia ni le maka to le lo to fi sa lo si lu ye ni medina ogun yen ni baba setiu lo ba lo an lo puro fa won an si pe baba yen tori ko legun won ma gbe ni won fa toto won be su meji ijo na ni fati keru re ni mere ntelumos akaba ile lebu ti omo woleji apako fun ilajofa ifa lo ni le aye olodumare lo lorun ifa lo ni le aye o olodumare lo lorun araye e ma dale loju ifa amadale loju fa